Hallelujah. Hallelujah. Adura owuro kutukutu. Adura owuro. Ara mi ninu Oluwa mo kiwa ku ojumo mo si kiwa ku aro mo kiwa wi pe ojumo rere atojumo ayo ni o mo wa ni oruko Jesu. Ara mi ninu Oluwa awa gege bi omo Olorun alaye o seun to se pataki to si se koko lati ma gbadura iyan ni owuro ki o to di pe abota lati lo wa ounje oje wa ki a to jade nile ani lati fi ona wa le Olorun alaye lowo ara mi ani lati gbegbon pe lati yin Olorun to ka wa mo won alaye ṣugbọn ṣe mi laanu lọjọ toni wipe ọpọlọpọ dile onigbagbọ ni fun kin gbaduro owuro ani lati fi jade ati wole wale Olorun alaye lowo ki Olorun le pa lo ati abo wa mo ki ojo wa ko si le dara ije a setan lati gbaduro owuro ko to di pe a wo ni pele adura wa lo nibi kibi ti a ba wa ara mi mo fe je ki a siwe wa siwe orin Dafidi ori karun ese keta iwe orin Dafidi ori karun ese keta eyi to ka bayi wipe ohun mi ni wo gbo ni owuro Oluwa ni owuro ni emi o gba adura si o emi o si ma woke nigba to ba di ni owuro kutukutu ani lati ke pe Olorun ki a gbe oju wa soke ni owuro kutukutu lati yin oba awon oba lati gbe gbo pe fun Olorun to ka wa ye mo won alaye ọpọ lajọ sun lana ti won ji mo loni o o ye ka fi ogo fun oruko Olorun alaye ko nse mimo se wa ko nse agbara wa bi ko se ni po ori ofe Olorun alaye ara mi ninu Oluwa ọpọ lo toju orun doju ku awon ọkọ toju orun bere aisan awon ọkọ idamu wa la wonu aye won nipasẹ oju orun ara mi nigba ta nsun orisirisi sele lo sele anu ati ori ofe lemi ati reri gba o ta fi wa lojo toni o ye ka fo pe fun Olorun o ye ka gbe ebo pe fun Olorun alaye oba to ka omo won alaye iwa ti ebi tara ara mi ninu Oluwa nigba temi ati re sun awon okun sun ise bi ni won fi ogan joru se eyi to n di elomiran lowo ni owuro olori emi kore o wipe kutukutu owuro mi ni mo fi yin Oluwa pe kori mi ma se gba bode o awon to n pa kadarada ko ma le ri mi gbese kale san mi jo owuro mi o nigba to ba jiwa ti dile re lowuro to fi ope fun Olorun o se pataki ki o gbowo le iseda re ko bere si ni soro ohun rere ko bere si ni so ohun to dara sinu iseda re ko to di pe o jade ija setan ti a fe gbadura so setan lati yin Olorun awon Olorun soro ohun to n sele nibi gbogbo ni owuro ohun to je aseparí ise okunkun logan joro ni iyen le se ma ri gba mi ijabo oko loju popo mo gba aladura fun won nibi ti o ba wa o jade ko wole mo ko ni je pin re ni oruko Jesu ije iwo n gbo mi sugbon o ti fi aye re fun Jesu ori ofe ni lati fi aye re fun Jesu lati gba Jesu gege bi Olorun ati olugbala re mo fe je ko wi tele mi to ba ti se pe ninu okan re po fe gba Jesu sinu aye re fi owo otun re le okun aya re ki o ma wi tele mi bi pe baba mo wa si waju re bayi
Jésù Olúwa wá sínú ìgbésí ayé mi. Gba ayé mi láti òní. Mo so dìgbà ó ṣe fún Sátani. Mo wọnú ìjọba ìmọ́lẹ̀ lọ. Ní orúkọ Jésù Kristi. Àmì, mo fẹ́ jẹ́ kí alánú aká bẹ̀rẹ̀ sí ní tọrọ dáríjì ẹ̀ṣẹ̀. Máa jẹ́wọ́ gbogbo ẹ̀ṣẹ̀ rẹ, Olúwa dáríjì mi. Gbogbo ẹ̀ṣẹ̀ tí mo mọ̀mọ́ dàtí, tí mo mọ̀mọ́ ọ̀run ẹ dáríjì mi. Bàbá ẹ dáríjì mi. Ní orúkọ Jésù, Olúwa dáríjì mi. Olúwa dáríjì mi. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa. Àmì, ní orúkọ Jésù. Mo gbà á ládùúrà fún ọ. Nítorí pé o ti fi ayé rẹ fún Jésù gẹ́gẹ́ bí Ọlọ́run àtolùgbàlà rẹ, ọba tó dọ̀rùn wọn ayé àgbà ayé rẹ là. Ní orúkọ Jésù, ẹ̀mí mímọ́ Ọlọ́run alàyè abàlẹ̀ ọ, o ti rí bẹ́ẹ̀, kò yí padà. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa, àmì, àmì, àmì lórúkọ Jésù. Àsìkò ti tó láti yin Ọlọ́run àwọn Ọlọ́run. Òwúrọ̀ la wà yí, a ní láti fi ògo fún orúkọ Ọlọ́run alàyè. Ìjẹ́ ó ṣetán láti yin Ọlọ́run ní òwúrọ̀ kùtùkùtù. Kí a tó wọnú ìpínlẹ̀ àdúrà wa lọ. Ó yá máa ju ọwọ́ rẹ sí Ọlọ́run àwọn Ọlọ́run. Máa yin Ọlọ́run àwọn Ọlọ́run ní ògo. Máa fi ọpẹ́ fún un. Nítorí tí ó ṣeun. Nítorí tí àánú rẹ̀ dúró lálẹ́. Ó yá lanu kó máa yin. Máa yin ọba àwọn ọba. Ọba tó pa ọmọ tẹbí tara. Ògo ni fún orúkọ Ọlọ́run alàyè. Àrúgbó ọjọ́ Olúwa Ọlọ́run àwọn Ọlọ́run ayìn lógo. Olúwa ẹ mà ṣe o. Ọba àwọn ọba o. Ògo ni fún orúkọ láyín. Wíwá tí mo wà láyé. Agbára mi kọ́. Wíwá tí mo wà láyé. Ògo ni fún orúkọ rẹ. Wíwá tí mo wà láyé. Agbára mi kọ́. Wíwá tí mo wà láyé. Ògo ni fún orúkọ rẹ. Ọba tó ń ṣe ohun tẹ́nìkan ò lè ṣe. Orúkọ ìtì ìdíyí tó ó yẹ. Ọba tó ń ṣe ohun tẹ́nìkan ò lè ṣe. Orúkọ ìtì ìdíyí tó Olúwa Olúwa. Olúwa wa Olúwa. Orúkọ ìtì ìdíyí tó ní gbogbo ayé. Orúkọ ìtì ìdíyí tó láìsí ẹyin kó lè sí àwa. Jehovah you are the most high God. Láìsí ẹyin kó lè sí àwa. Jehovah you are the most high God. Jehovah you are the most high God. Ṣé a ṣetán láti yin Ọlọ́run àwọn Ọlọ́run? Mo sùn, mo jí, mo rí jẹ, mo rí mu, mo wà yìnyàn lógo. Mo sùn, mo jí, mo rí jẹ, mo rí mu, mo wà yìnyàn lógo. Ẹ ṣé mo rí ànúgbà. Ẹ ṣé mo rí ànúgbà. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí ànúgbà. Bàbá ẹ ṣé. A rí ànúgbà. Ẹ ṣé a rí ànúgbà. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí ànúgbà. Ẹ ṣé o a rí ànúgbà. Ẹ ṣé a rí ànúgbà. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí ànúgbà. Ẹ ṣé a rí ànúgbà. Ẹ ṣé a rí ànúgbà. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí ànúgbà. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa. Torí ànú rẹ̀ dúró láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa. Torí ànú rẹ̀ dúró láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa.
ori anu re duro laila e fi ope fun oluwa awon oluwa tori anu re duro laila ti mo ba yira nile ti mo ba yira nile ti mo ba yira nile ko to fun yin re o baba ti mo ba yira nile ti mo ba yira nile ti mo ba yira nile ko to fun yin re o baba ti mo ba yira nile ti mo ba yira nile ti mo ba yira nile ko to fun yin re o baba baba gba arugbo ojo o iwo loye lati gba ogo iwo loye baba gba arugbo ojo o iwo loye lati gba ogo iwo loye baba gba arugbo ojo o iwo loye lati gba ogo iwo loye e se baba mi mo dupe lowo re e se baba e se baba mi mo dupe lowo re e se baba wa a dupe lowo re e se baba e se baba wa a dupe lowo re e se o gbogbo ona e se ni gbogbo ona e se o baba ni gbogbo ona e se lori aye wa ni gbogbo ona e se o baba ni gbogbo ona e se lori ebi wa ni gbogbo ona e se o baba alaye lo ma yan o oku ko le yan alaye lo ma yan oku ko le yan alaye lo ma gbe oga oku ko le yan alaye lo ma yan o oku ko le yan elo ma yan o oku ko le yan alaye lo ma yan ogun ko le yan o ya ma yan olorun awon olorun arugbo ojo oluwa olorun awon olorun o oba to ju gbogbo oba lo o oba ti o yi po pada oba lana oba loni oba titi aye ni pekun olorun awon olorun o eru jeje ninu awon orun o ya ma yan olorun awon olorun ogo ni fu oruko olorun ni oke orun ni oruko Jesu Kristi Oluwa wa ami iwe kika wa lauri ninu iwe ori Dafidi ori karun ese keta ati iwe Jobu ori keji dini ogoji ese keji la de kerinla asiko ti to lati gbadura nibi kibi ti a ba wa mo fe je ki a siwe wa siwe Jobu ori keji dini ogoji ese keji la de ketala nigba ta o ma ka ijewo wa iwo pase fun owuro lati igba ojo re wa iwo si mu ilarun mo ipo re ki o le di opin ile aye mu ki a le gbon awon eniyan buburu kuro ninu re mo gba ladura ni oruko Jesu gbogbo awon eniyan buruku to n di olowo ni owuro ojo aye re ọrun a gbọn wọn danu ni orukọ Jesu asiko ti to lati gbadura oya ma dupe lọwọ Ọlọrun alaye lori aye re ati dile re oya ma fi ope fun ma yin Ọlọrun awọn Ọlọrun ma fi ope fun Ọlọrun awọn Ọlọrun oba to da o si tebi tara arugbo ojo oluwa Ọlọrun awọn Ọlọrun oya ma yin Ọlọrun awọn Ọlọrun ma yin oba to ju gbogbo oba lo oba to da o si lọjọ toni opo lejo su ti won jimo o oya ma lanu ko ma dupe opo lo le gbadura ju mi ati re lo ṣugbọn wọn ko si mo loni o ya ma dupe lọwọ Ọlọrun alaye oba to ka oye mo won alaye ogo ni foruko Ọlọrun alaye oba awon obo Ọlọrun awon Ọlọrun o ya ma yin ma fi ogo fun oba to je ko ri ojo tutun oluwa Ọlọrun awon Ọlọrun ogo ni foruko layin o ka bi yin o si Ọlọrun yanu ni oruko Jesu Kristi oluwa wa amen.
mo fe ka lanu wa ka bere si ni tu dupe lowo olorun le nkan si oluwa mo dupe tori pe ofoju orun o ba mi oluwa mo dupe tori pe mi o deru aruka oluwa ma se ayeraye se oya lanu ko bere si ni dupe ma dupe lowo olorun oba to da o si tebi tara dupe lori aye re dupe lori awon omo dupe lori oko dupe lori aya oya bere si ni lanu lori tebi tara oluwa ma se o ayeraye ma se o oba awon oba o oluwa ma se o oba ti ko je ki asita abon ko ba o tebi tara oba ti ko je ka asita abon ko ba awon omo re oba ti ko je ko ba oko re oluwa ma se o ayeraye se o ogo ni foruko layin ni oruko Jesu Kristi oluwa wa amen mo fe je ki alanu wa bayi ka bere si ni toro dari jese olorun e dare ese meji mi ni oruko Jesu ni bi gbogbo ti mo ti gba dese ese ti mo mo mate ti mo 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 oluwa e dare jimi ayeraye e dare jimi oba won be dare jimi ni oruko Jesu oluwa e dare ji ni oruko Jesu oluwa e dare gbogbo ase dede mi jimi ni oruko Jesu ni oruko Jesu Kristi oluwa wa amen anu le mi ati re rigba o ani lati tu ma toro fun anu yen lotodo olorun ije o setan oluwa o sanu fun mi emi ati dire mi o olorun e sanu fun wa ni oruko Jesu olorun o sanu fe mi ati dile mi ni oruko Jesu olorun o sanu fe mi ati ile mi ni oruko Jesu emi ati dile mi dowo yin ni oruko Jesu oluwa e sanu ni oruko Jesu oluwa e sanu ni oruko Jesu Kristi oluwa wa ami eje Jesu salabo lori mi ati dile mi ni oruko Jesu eje Jesu salabo lori mi ati dile mi ni oruko Jesu eje Jesu salabo lori mi ati dile mi ni oruko Jesu eje Jesu salabo lori mi ati dile mi ni oruko Jesu eje Jesu salabo lori mi ati dile mi ni oruko Jesu Kristi oluwa wa amen nibi kibi ti a ba wa ni wata koko yi mo fe je ki a lanu wa ki a bere si ni fi eje Jesu ka ma fi bu ara wa ka ma fi bu ewon omo wa ka ma fi bu oko wa ka ma fi bu aya wa ka ma fi bu gbogbo ayika wa oya eje Jesu eje Jesu mo fe je Jesu mo fi bu aye mi mo fe je Jesu mo fi bu aye mi ni oruko Jesu ni oruko Jesu Kristi oluwa wa amen ara mi ninu oluwa ati korin opa ati yin si olorun asiko ti to bayi lati gbadura nibi kibi ti a ba wa mo fe je ki a pariwo oluwa bi mo se gbe ebo pe soke si olowuro yi je ki odo bukun je ko wonu ile mi je ki ojo bukun je ko ro lori aye mi ni oruko Jesu adura ni oruko Jesu ni oruko Jesu ni oruko Jesu oluwa o bi mo se gbe ebo pe soke si oloni ni oruko Jesu ojo ibukun oluwa je ko ro si mi lori oluwa je ko ro sinu aye mi ni oruko Jesu ojo ibukun ko ro le mi lori oluwa olorun awon olorun o ojo ibukun ko ro le mi lori ni oruko Jesu ni oruko Jesu Kristi oluwa wa amen wa pariwo to oluwa o bayi mi ati dile mi damajemu tutun loni ni oruko Jesu oluwa bayi mi ati dile mi o ba wa damaje mu anu tutun loni labi orun ojo ni ni oruko Jesu ba emi ati dile mi o ba wa damaje mu anu tutun ni oruko Jesu oluwa o labi orun ojo ni oruko Jesu lowuro ojo ni ba emi ati dile mi o ba wa damaje mu anu tutun ni oruko Jesu ba wa damaje mu anu tutun ni oruko Jesu ba wa damaje mu anu tutun ni oruko Jesu ni oruko Jesu ni oruko Jesu Kristi oluwa wa amen a se n gbadura oluwa bi mo se n jade lo loni ojurere atoke wa
je ko wa aye mi ri, je ko wa idile mi ri ni oruko Jesu adura, ni oruko Jesu, ni oruko Jesu, ni agbara je Jesu Oluwa o, bi mo se njade lo loni ni oruko Jesu oju rere atoke wa, je ko wa mi ri, je ko wa mi ri ni oruko Jesu Oluwa o, oju rere atoke wa, je ko wa mi ri ni oruko Jesu, je ko wa mi ri ni oruko Jesu oju rere atoke wa, je ko wa mi ri ni oruko Jesu Oluwa o, e je ki ni ba pade pelu oju rere atoke wa loni ni oruko Jesu, ni oruko Jesu Kristi Oluwa wa, amen. Sha shetan lati gbadura nigba temi ati re sun awon kun sun won ta ofa buru si ojo ijo shetan lati so di adura Oluwa gbogbo awon ti ko foju korun logan joru nitori ati ba irin ajo aye mi je lowuro ni Oluwa o e fi owo ibinu yin kolu won ni oruko Jesu adura ni oruko Jesu ni oruko Jesu Oluwa gbogbo awon ti won foju korun nitori ati ba aye mi je nitori ati ba irin ajo mi je lowuro ni Oluwa o e fowo ibinu yin kolu won ni oruko Jesu e fowo ibinu yin kolu won Oluwa o gbogbo iseda ti o foju korun gbogbo alagbaro kuku ti o foju korun ni ogonjo oru nitori ati bo owuro mi je nitori ati ba irin ajo mi je lowuro ni ni oruko Jesu Oluwa fowo ibinu yin kolu won ni oruko Jesu Oluwa kolu won Oluwa kolu won Oluwa kolu won ni oruko Jesu ni oruko Jesu Kristi Oluwa wa, amen. Mo fe je ka tun adura yen gba ni bo se ma gba tun ma yato wa pariwo Oluwa gbogbo ani to fi ogun joru gegun kuku sinu aye mi nitori ati sose lowuro ni Oluwa o ma je ko rito sorun oni ni oruko Jesu Oluwa gbogbo ani to fi oruganjo to fi gegun sinu aye mi Oluwa o ma je ki won rito sorun ni ni oruko Jesu ma je ki won rito sorun oni ni oruko Jesu Oluwa gbogbo enikeni edakeda to fi ogun joru to fi ngegun sinu aye mi nitori ati sose lowuro ni oruko Jesu Oluwa o ma je ko rito sorun ni oruko Jesu ma je ko rito sorun ni oruko Jesu gbogbo enikeni gbogbo edakeda to fi ogun joru to fi ngegun kukun sinu aye mi sinu seda mi sinu aye awon omo mi ni oruko Jesu Oluwa o ma je ko rito sorun ni ni oruko Jesu ni oruko Jesu Kristi Oluwa wa, amen. Oluwa gbogbo eni to fe rin rin ajo kukun lodi si aye mi ni owuro ni ni oruko Jesu Oluwa ba won wo ya ija ni oruko Jesu Oluwa o gbogbo eni keni to fe rin rin ajo kukun ni kutukutu owuro ni lodi si aye mi Oluwa o ba won wo ya ija ni oruko Jesu Oluwa ba won wo ya ija gbogbo eni keni o to fe rin ajo pon lodi si aye mi ni owuro kutukutu oni Oluwa o ba won wo ya ija ni oruko Jesu Oluwa ba won wo ya ija ni oruko Jesu Kristi Oluwa wa, amen. Oluwa gbogbo emi beru ninu aye mi to ma mu ojo ni di ewo fun mi ni oruko Jesu Oluwa le jade adura ni oruko Jesu ni oruko Jesu ni oruko Jesu emi mimo o gbogbo emi eru to ma mu oru ojo ni to ma mu di ewo fun mi Oluwa le jade gbogbo emi beru ninu aye mi o to ma mu owuro ojo ni to ma mu dewo fun mi Oluwa le jade gbogbo emi beru ninu aye mi gbogbo eru boju aya ninu aye mi to ma mu owuro ojo ni to ma mu dewo fun mi Oluwa le jade Oluwa le jade Oluwa le jade ni oruko Jesu ni oruko Jesu Kristi Oluwa wa, amen. A si n gbadura mo fe je ki a pariwo to Oluwa
bi mo se njade lo lowuro ojo ologo ni to awon isise mi bi mo se ndojuko awon ipenija ojo oni ni oruko Jesu ni oruko Jesu Oluwa o bi mo se njade lo lowuro ojo ologo ni to awon isise mi bi mo se ndojuko awon ipenija ojo oni ni oruko Jesu Oluwa to isise mi ni oruko Jesu Oluwa to isise mi bi mo se ndojuko awon ipenija ojo oni ni oruko Jesu Oluwa o bi mo se njade lo lowuro ojo ologo ni to awon isise mi bi mo se ndojuko awon ipenija ojo oni ni oruko Jesu ni oruko Jesu ni oruko Jesu Kristi Oluwa wa amen ni ana o ni awon ohun ti o dojuko o lawon ijakule kan ti o ba pade so setan lati gbadura ni oni ku o ma ba riru re wa pariwo to oluwa o mo ko gbogbo ibanuje ati ijakule ana lo sinu ikule igbagbe mo si gba yo to wa pelu ohuro yi mora ni oruko Jesu Oluwa o mo ko gbogbo ibanuje ati ijakule ana lo sinu ikule igbagbe mo si gba ayo to wa pelu owuro ojo ni mo gba mora ni oruko Jesu mo gba ayo to wa ninu owuro kutukutu ni mo gba mora ni oruko Jesu Oluwa o mo ko gbogbo ibanuje ati ijakule ana lo sinu ikule igbagbe mo si gba ayo to wa ninu owuro kutu ni mo gba mora ni oruko Jesu mo gba mora ni oruko Jesu Kristi Oluwa wa amen Oluwa bi mo se njade lo loni lati wo nje o je mi lo samono mi je kin sasiyori ni oruko Jesu Oluwa bi mo se njade lo loni lati wo nje ojo mi samono mi je kin sasiyori ni oruko Jesu samono mi je kin sasiyori Oluwa o bi mo se njade lo lati wo nje ojo mi Oluwa samono mi je kin sasiyori loni ni oruko Jesu lowuro kutukutu ni je kin sasiyori ni oruko Jesu ni oruko Jesu Kristi Oluwa wa amen Oluwa mo mo pe yin le nsohun gbogbo je kin ri oju rere loni ni oruko Jesu Oluwa o mo mo pe yin le nsohun gbogbo je kin ri oju rere ni owuro kutukutu ni lori ise mi lori adawole mi ni oruko Jesu Oluwa o mo mo pe yin le nsohun gbogbo e je kin ri oju rere lori ise mi lori jade mi ni oruko Jesu ni oruko Jesu Kristi Oluwa wa ami Oluwa nitori emi ati dile mi ma je koko leta buru sile wa ni oruko Jesu Oluwa o nitori emi ati dile mi Oluwa o ma je ka gba leta buru ma je ka gba leta ofo ni oruko Jesu ma je ki emi ati dile mi o ma je ka gba leta banuje lori omo lori aya lori oko ni oruko Jesu emi ati dile mi o Oluwa ma je ka gba leta buru ni oruko Jesu ma je ka gba leta banuje ni oruko Jesu ma je ka gba leta idaduro lenu ise ni oruko Jesu ni oruko Jesu Kristi Oluwa wa amen Oluwa gbo ohun mi ni owuro kutukutu oni bi mo se n ko awon ebe mi si o ni oruko Jesu Oluwa o gbo ohun mi ni kutukutu owuro ni bi mo se n ko awon ebe mi si o ni oruko Jesu Oluwa gbo ohun mi ni oruko Jesu Oluwa gbo ohun mi ni oruko Jesu ni oruko Jesu Kristi Oluwa wa amen Oluwa bi mo se ji oni owuro ni mo ji pelu ogo ran oluranlowo si mi oluranlowo ogo mi o Oluwa ran si mi ni oruko Jesu adura ni oruko Jesu ni oruko Jesu ni oruko Jesu Oluwa o bi mo se ji ni oni mo ji pelu ogo mi Oluwa ran oluranlowo si mi oluranlowo ogo mi o
Oluwa ran si mi ni owuro kutukutu ni Oluwa ran si mi mo ji pelu ogo mi o ni oruko Jesu Oluwa erun oluranlowo si mi ni oruko Jesu ni oruko Jesu Kristi Oluwa wa Amen. Oluwa bi mo se njade lo loni mu mi se un ife re ni oruko Jesu mu mi se un ife re ni oruko Jesu ara mi ninu Oluwa ka to tes waju ninu adura wa mu fe je ki akorin bo gba ladura fun o ni oruko Jesu ogu afarawon ninu aye re ni owuro ni o ya ninu ogo Oya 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 eja lo Oya ninu ogo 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 Wa wa so di adura ni bi to wa wa pariwo to Oluwa o bi mo tin jade lo loni je ki wonu ogo tutu lo ni oruko Jesu ni oruko Jesu Oluwa bi mo tin jade lo loni je ki wonu ogo tutu lo ni oruko Jesu Oluwa o bi mo tin jade lo loni je ki wonu ogo tutu lo ni oruko Jesu taking one ogo tutu lo ni oruko Jesu taking one ogo tutu lo ni oruko Jesu ni oruko Jesu Kristi Oluwa wa Amen. Mo so sinu aye re loni nipa agbara to nbe ninu eje Jesu gbogbo igbimo kunkun lori aye re ni owuro ni oruko Jesu yo yi le won ta re lori ni oruko Jesu mo tun so atosele sinu aye re le kan si bi Oluwa tin be temi Olorun alaye nbe laye aye re ji bayi awon re ji lati so royin ayo jade ni oruko Jesu eti re ji lati gbo oro ayan loni ni oruko Jesu iroyin ayo yo wa aye rori ni owuro kutukutu ni iroyin ayo yo wa ibi re ri ni oruko Jesu mo gba ladura fun o nitori tire ati dile re orun si ni owuro kutukutu ni fun bi gbadura re ni oruko Jesu ara mi ninu Oluwa asiko yen ti to mo fe je ki a mu owo tun wa ki a gbe le ori wa ki a bere si ni pase ohun rere sinu aye wa sinu iseda wa o ya ma pase sinu iseda re o ya ma soro yin ayo ma so ohun ayo sinu iseda re ni oruko Jesu ma so ohun otun ohun to fe je ku sele sinu iseda re ni owuro kutukutu ni o ya lanu re o ya ma so jade gbogbo ohun rere o eyi to fe je ku sele sinu aye re o ya lanu ko ma so ni oruko Jesu tori omo alase ni won se iwo yo pase ohun ko a o si fi dire mule gege bi iwe mimo se so o ya ma pase ohun rere sinu aye re ni owuro kutukutu ni o ya ma so jade o ya ma so jade ma panu mo baba ma panu mo iya ma panu mo ara o ya ma so jade ni oruko Jesu o ya ma soro ase jade sinu aye re gbodo ni itumo loni o gbodo ri ogolo ona re gbodo la ni oruko Jesu ogun re gbodo buyo olori atalanu re won gbodo wa ori ni oruko Jesu o ni wale aya so o ya ma soro ase jade rindali kuri masikaba rindali kuri masaida malika yendali kuri masikaba makandale rindali kapuri masikaba makandali kuri masikaba malika yendalikaba o ya lanu ko ma soro yen jade o ya ma so ase ohun rere sinu aye re ma so ohun rere sinu iseda re sinu iseda oko sinu iseda aya sinu iseda awon omo re o ya ma so lori ise re o ya ma pa ase ohun rere ni owuro kutukutu ni oruko Jesu onise nla o o ya ma gba ise se ni oruko Jesu awon angele olorun alaye won be loju ise bayi rindalikapuri masikaba
Zaba, Malika Yandali Kurima Zaida, Rinda Lemo Zoto Lika Purima Zigaba, Oyama Soroye, Oyama Sorashayade, Toria Shem Belenure, Nioruko Jesu, Nioruko Jesu, Nioruko Jesu Christi, Oluawa. Amini tori po de lanu re to ti soro re re sinu aye re ni oruko Jesu oro na yo fara won ninu aye re wa gbe gbo pe ni oruko Jesu mo so aso tele sinu aye re ni owuro ojo oni ni owuro kutukutu oni ori yanu olorun alaye lori aye re lori ise re lori adawole re lori awon omo re lori aya re lori oko re ni oruko Jesu mo gba ladura sinu aye re isedare oni gbabode ni oruko Jesu isedomo re oni gbabode isedaya re oni gbabode isedoko re oni gbabode ni oruko Jesu asitabo ko ni ba o tebi tara ni oruko Jesu mo gba ladura fun o nibi to ma gba temi re ma ti bo ese re oni gbe ogbabe ni oruko Jesu abo Oluwa daju lori re ati dile re ni oruko Jesu mo so sinu aye re bi Oluwa ti nbe temi Olorun alaye nbe laye ni oruko Jesu orun si foju re ri atanu re ni oruko Jesu ni owuro kutukutu oni iri orun o oya ko ma sele olori iri bukun iri ojurere iri gbega ni oruko Jesu mo gba ladura sinu aye re ni abi orun ojo ni ni oruko Jesu oni ba won sajoyo isoro ati banuje ni oruko Jesu bo Oluwa ti nbe temi Olorun alaye be oro re yo dayo ni oruko ti baba ni oruko ti omo ni oruko te mo ni oruko Jesu Christi Oluwa wa amen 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 loruko Jesu ayeraye ninu awon orun o Oluwa fi ogo foruko layin nitori eyin lo ba to joba lo ni oruko Jesu Oluwa egbo keke wa gba yin wa Oluwa Olorun awon Olorun o akepe yin loni ni kutukutu owuro ni oruko Jesu ani wa Olorun awon Olorun adupe lowo yin nitori ti e seun nitori ti anu yin dola ogo ni foruko layin o Oluwa fori bale fun yin ayin yin logo nitori eyin lo ba to joba lo eyin nikan le lo se eyin lo ba to to gbega afi ogo foruko layin oba to pa wa lana to tun mu wa ji dojo toni ogo ni foruko layin o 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 Oluwa se ni oruko Jesu Christi Oluwa wa amen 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 loruko Jesu mo gba ladura Olorun Elijah a fi na dahun ibere re ni oruko Jesu Christi Oluwa wa amen ije ki o ri ofe Jesu Christi Oluwa wa idapo te mo ko so kale le wa lori bi adaba lati sisin lo ati titi lai lai amen ni toto ire ati anu yo ma to wa leyin loju aye wa gbogbo awa o si ma gbere Oluwa titi lai lai amen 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 loruko Jesu omo igbalake haleluya haleluya eyin Olorun alaye ni ogo ogo e kojumo rere ojumo ayo ojumo ibukun ni o mo wa ni oruko Jesu nibi kibiti e ba wa mo ki wa pe e kaaro adara fun wa ari ti wa se ni oruko Jesu Oluwa wa amen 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 loruko Jesu.